àádọ́rin ló pé o àádọ́rin ló pé o Ọ̀túnba Allen Sunday Àjàó kú ọdún àádọ́rin ló pé o. ẹ jẹun pé kórí rẹ̀ owó Ọ̀túnba Allen o Àjàó Sunday oyè níyì gbéra nílẹ̀ ọ̀dìdì àádọ́rin ọdún nílé ayé òkì ìṣèkèrè mi ọdún rárá. Ọ̀túnba Sunday o ọmọ awẹ́lẹ́ ọmọ àjò òkúdi ìyẹ́ ìran bàbá ta ní jẹ́jẹ́ tiẹ̀ láàyè. ibẹ̀ nílé bàbá rẹ̀ ọmọ kùnùkùnù gbọ́n nínú ọmọ asúni mama sọ lọ́rùn ẹ̀yìn gangan lọ́mọ onílẹ̀ àtẹ̀ ẹ̀jẹ̀jẹ̀ àjòjì àtẹ̀ gìrìgìrìgìrì nílé bàbá rẹ̀ ni. ọmọ ojúlárí o ọmọ ojúlárí ò pẹ̀tù pápẹ́pẹ́yẹ ó pẹ̀rú kù bàbá àdàbà olówó bàbá yẹn ti lápò méjìlá ìṣọdẹ wọ́n pè ìkan ìmọ̀dò ìka síborí ojúlárí wẹ̀ níwọ̀n ajé ní wẹ̀ni nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Sunday okú ọdún ọmọ Ṣàngó lánàá ọ̀rẹ́ àwọn àbúrò rẹ̀ ló rán mi wá lóde ètò níta ní wá mọ́ kí ọ Adéyẹmọ adé kì í tán oyè kẹ́mi náà ní wá mọ́ sàpọ́nlé rẹ̀ dáadáa wọ́n ló kú ọdún o. Ọ̀túnba Allen ló kú ọdún o Àjàó kú ọdún ó ti ṣọdún èyí ó tún ṣe mí sí Sunday ó kú ọdún. ìgbà ọdún láyé ọdún Sunday o àwọn àbúrò rẹ̀ náà rán mi wá lóde ètò níta ni wọ́n mọ̀ ṣàpọ́nlé rẹ̀ dáadáa. wọ́n ní ẹ̀gbọ́n àwa ni wọ́n ní àrídùnnú àwa ni wọ́n ní olórí ẹbí àwa ńlẹ̀ ń wò yẹn wọ́n pè máa pọ́n lé kí n mọ̀ ṣàpọ́nlé rẹ̀ dáadáa. wọ́n ní ẹ̀gbọ́n bí rẹ̀ dùn ní ẹ̀gbọ́n bí rẹ̀ dùn ní o wọ́n ní kíkún má pa kárùn má ṣẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n àwa ẹ̀gbọ́n bí rẹ̀ dùn ní ẹ̀gbọ́n bí rẹ̀ dùn ní ẹ̀gbọ́n bí rẹ̀ dùn ní o ẹ̀gbọ́n wọlé ń wò yẹn o kíkún má pa kárùn má ṣẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n àwa ẹ̀gbọ́n bí rẹ̀ dùn ní. Ọ̀túnba o Allen Sunday ń ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ojúlówó ọmọ ìjọ mímọ́ ńlẹ̀ ń wò yan ọmọ sẹ́lẹ̀ tó gbajúgbajà tó yẹ kóró ni. Ọ̀túnba sọ pé ìjọ mímọ́ tanná ògo rẹ̀ ìràwọ̀ yọ lókè. ìjọ mímọ́ tanná ògo rẹ̀ ìràwọ̀ yọ lókè. ẹ wá wo bó ṣe ládùn tó ẹ wá wo bó ṣe ládùn tó. àwa ni bàbá àwa ni bàbá ọlọ́run ṣọ́fà ni bàbá wa o àwa ni bàbá. Jerimoyama Jerimoyama àwọn áńgẹ́lì kún fàyọ̀ lọ́run. àwọn áńgẹ́lì wọ́n forí ayọ̀ yìn bàbá lọ́run. Ọ̀túnba Sunday o bàbá Comfort tèmi tọ́pẹ́ o bàbá Gabriel Olúwadára sí mi owó bàbá Yọ̀mídé bàbá Michael ìfẹ́ olúwa ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ẹ̀kú ọdún. bàbá Mojírádé bàbá Tèmiládé bàbá Tóbi bàbá Kúnlé bàbá Dayọ̀ náà ni bàbá Emmanuel ni bàbá Precious bàbá Ọpẹ́ bàbá Tọ́pẹ́ bàbá Abigail ẹ̀ṣọ́dún èyí náà kórìdàkùn má jẹ́ fèyí ṣàṣemọ́. ẹ rí ọmọ late Lawrence oyè ewálé òun ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ọmọ Maria Òkèbóyìn ìyàwó rẹ̀ alájà ṣàléwá náà ń kí ọ dáadáa. ó lẹ́yìn tẹ́ ẹ ṣe tọdún ẹ̀ yóò pé níwòye àmọ́dún nínú ọ̀pọ̀lọpọ̀ owó ni nínú ọ̀pọ̀lọpọ̀
ọ̀pọ̀lọpọ̀ àláfíà láṣẹ lẹ́dùnmarè ọba. Ìlọ́wọ́dí ilé bàbá tó bí ọlọ́mọ ojúlówó ọmọ Àwẹ̀ o Àjàó. Ilé Ojúlárí ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀, ilé Olókè ní ìṣẹ̀lẹ̀ ìyá rẹ̀. Ọmọ Àwẹ̀lẹ̀ ọmọ àjòkúdìyẹ ọmọ gùnùgùnù gbọ́ nínú. Ẹ̀yin gangan lọmọ ìbàjẹ́ làákàtà ní jẹ́ kárí ẹni. Ọmọ asúni máma sọ lọ́rùn. Ẹ̀yin gangan lọmọ onílé àtẹ̀hẹ́ jẹ́jẹ́ àjòjì àtẹ̀hẹ́ gìrì gìrì. Ọmọ ajẹ́gùn pọ̀nà má fi dáko. Ọmọ omi kan tí ń bẹ nílé bàbá rẹ̀. Ọmọ omi sọ gidi. Ẹ̀yin lọmọ sùúrù. Ẹ̀yin lọmọ akọ̀wọ̀ síbi èpo èsúrò Àjàó. Àbámumi Àwẹ̀ kò léwọ̀. Téèyàn bá jẹun Àwẹ̀ kò léwọ̀. Ẹni bá kálá Àwẹ̀ ń ló kàn jàngbọ̀n nílé bàbá tó bí ọlọ́mọ. Torí bọ́mọ lẹ́yìn ò bá yọ̀ǹda èèyàn kan ò lè rí yíyàn jẹ. Ọmọ onígi arúwẹ́wẹ́ tó wá nílùú Àwẹ̀. Ọmọ olókè mẹ́rin tí ń bẹ nílé yín. Ẹ̀yin lẹ lòkè aláwẹ̀, òkè bàtà, òkè báàsì, òkè ọ̀dọ̀fín. Gbogbo ẹ̀ níbẹ̀ nílé bàbá ẹ̀yin ọmọ onílẹ̀ àtẹ ẹ̀ jẹ́jẹ́ o. Ọmọ Ojúlárí o, máa gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Ọmọ Ojúlárí òpẹ̀tù pàpẹ́pẹ́yẹ. Ìran bàbá rẹ̀ ń ló pẹ̀rúkù bàbá àdàbà. Olówó bàbá yín ti lápò méjìlá ìṣọdẹ. Wọ́n ní ìkan ìmọ̀dò, ìka àṣíborí. Ojúlárí wẹ̀ níwọ̀n o Àjàó. Ojúlárí wẹ̀ níwọ̀n ajé ní wẹ̀ni. Àbí dídùn mọ́ ṣòkòtò. Ẹ̀yin ṣẹgbẹ́dùn mọ́dòwọ́ ọmọ gánà. Ọmọ Ojúlárí, ọmọ Ojúlárí Sunday o. Ọmọ Ojúlárí nìyàn mú ń fújà. Jẹ́ rọ́lá owó sírí. Òkùnkùn sírímù sírímù. Òkùnkùn sírímù sírímù tá fi ń tàràn fọ́ ọ̀mí ọba. Ẹ̀yin lọ́mọ òkìtì ẹ̀fọ̀n nílé bàbá tó bí ọlọ́mọ. Òkìtì ẹ̀fọ̀n ló ti móbi wá. Bó rówó fún mi lẹ́wọ̀ òbí jẹ. Ọmọ olówó níyàn o Ọ̀túnba o. Olówó nìyí nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Torẹ́yìn lọmọ iṣẹ́ owó. Ọmọ Ojúlárí òpẹ̀tù pàpẹ́pẹ́yẹ òpèrúkù